bẹ́ẹ̀ lọ́kọ́rọ́ ìṣẹ̀mí ẹlẹ́lẹ́ kúkúrú. yàrá tí o bí ọjọ́ ọ̀la rẹ ṣe pàtàkì kún ẹbí rẹ àwùjọ kọ ẹ̀yà àtúwọ́ ti kára rẹ gan. máa lu ìpínlẹ̀ rẹ Èkìtì. ó ní ìlàkìtì ọjọ́ iwájú rẹ kò ṣeé tọ́ka sí. àjọ NDLEA ní ṣàgbéǹde ètò kọ̀ọ̀kan pè ní war against drug abuse wádà òwòkọ̀ bá ti yá tẹ̀bá àdìwọ̀ líkírí mọ́ ń jẹ́. egbògi olóró yìí ṣe nǹkan rẹ̀ ẹ jáwọ́ nú ẹ̀. ẹ̀jẹ̀ máa bá wọn sọ wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́. àjọ tí ń gbógun ti egbògi olóró ẹ̀ka ti ìpínlẹ̀ Èkìtì ń fi àkókò yìí fọ rere sí gbogbo ọmọ ìpínlẹ̀ Èkìtì lọ́mọdé lágbà lọ́kùnrin lóbìnrin wípé ẹ yàgò fún lílò títà tàbí gbígbìn egbògi olóró bíi igbó tramadol rafnol codeine mọ́kìtè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. igbó mímu a máa yani ní wèrè tàbí kó rán ni lọ sẹ́wọ̀n bẹ́ẹ̀ ni ó lè ṣekú pa ọ́. bákan náà là ń rọ gbogbo ọba aláyé ìjòyè àti gbogbo ọmọ onílẹ̀ ẹ jẹ́ kí ẹ yàgò láti máa yọ̀ǹda ilẹ̀ wa fún àwọn karambání ẹ̀dá tí ń fi gbogbo ilẹ̀ wa ṣe igbó gbígbìn. ẹ rí i dájú pé ẹ ṣàbójútó ẹnikẹ́ni tí ẹ bá fún nílẹ̀ ẹni gbépo lájà àti ẹni tó gbà á lẹ̀ ọ̀daràn làwọn méjèèjì. àwa fi ń tó yín létí pé àjọ NDLEA ti ṣàgbéǹde ètò kan tí a mọ̀ sí war against drug abuse wádà ẹnikẹ́ni tí ọwọ́ bá tẹ̀ yóò fi mú kàtà òfin gbé ìgbé àlàáfíà yàgò fún egbògi olóró. àjọ NDLEA Èkìtì State Command lolùkéde. ẹ̀jẹ̀ máa bá wọn sọ wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́. kí ìrà olè oníbà ìjà kòkòrò kẹsùn kábàámọ̀rọ̀ ni wísí wùrùwẹ́rẹ́ rẹ̀ yíyá àjọ ni sùn lóru. àjọ kó gbógun ti àṣà gbígbé àti lílo egbògi olóró lálẹ́ NDLEA ẹ̀ka tùpínlẹ̀ Èkìtì lẹ́mọ̀ ìfọ́rẹ́rẹ́ àṣà gbígbìn títà ìlòkulò àti títí fàyàwó egbògi olóró lẹ́ ògidì fún gbé ayé ọmọ ẹ̀dá kúkọ bá mọ̀ dààmú lórúkọ méjì egbògi olóró ní mímu àti gbígbẹ́rẹ̀ ọyọ́ ìrànilẹ́ àbí kẹsàn ni líú bẹ́ẹ̀ ní yóò rán lọ́rùn àpàpàǹdodo òjá balẹ̀ yìí àjọ NDLEA lùpínlẹ̀ Èkìtì mú kẹ́sì ọ̀dọ́ langba lákùnrin àti lọ́bìnrin àgbàlagbà àtọmọdé lùpínlẹ̀ Èkìtì wí gẹ́gẹ́gẹ́dẹ́ ní kò yẹra kọ èyíkéyìí ẹ̀yà egbògi olóró bíi ugbó ògìgò òyìnbó tramadol rafnol codeine àti ọ̀múrì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́kọ́rọ́ ìṣẹ̀mí ẹlẹ́lẹ́ kúkúrú. yàrá tí o bí ọjọ́ ọ̀la rẹ ṣe pàtàkì kún ẹbí rẹ àwùjọ kọ ẹ̀yà àtúwọ́ ti kára rẹ gan. máa lu ìpínlẹ̀ rẹ Èkìtì. ó ní ìlàkìtì ọjọ́ iwájú rẹ kò ṣeé tọ́ka sí. àjọ NDLEA ní ṣàgbéǹde ètò kọ̀ọ̀kan pè ní war against drug abuse wádà òwòkọ̀ bá ti yá tẹ̀bá àdìwọ̀ líkírí mọ́ ń jẹ́. ẹ kú dédé àsìkò yìí gbogbo ẹ ti ń láǹfààní láti máa gbọ́ ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò NDLEA wọ́dà afa ètò tá a gbé kalẹ̀ láti máa fi lára wa lọ́yẹ̀ ètò tá a gbé kalẹ̀ láti máa fi tọ́ra wa sọ́nà ètò tá a gbé kalẹ̀ láti máa fi ṣe ara wa létí àwọn ọṣẹ́ tó ṣe é ṣe kí gbígbé àti lílo egbògi olóró kó ṣe ní àwùjọ wa àjọ tó mójútó gbígbé àti lílo egbògi olóró ńlẹ̀ yìí àjọ NDLEA àwọn ni wọ́n ṣe agbátẹrù ètò yìí bá ti máa ń ṣe ní gbogbo ọjọ́ mẹ́jọ báyìí ẹ̀ mọ̀ wípé òun yìí yàtọ̀ sí eléyìí tí ẹ̀mọ́ ń gbọ́ tẹ́lẹ̀ ẹ̀ mọ̀ ó dàpá kan jà mọ́ ẹyẹ ò sì ní sọ fẹ́ yẹ pé òkú ń bọ̀ láwọn àkókò kan àṣùgbọ́n lónìí èmi àtìyẹ àti àwọn àlejò mi yàrá gbára lájọ láǹfààní láti jọ púpọ̀ tí ó di òdìdí lónìí Ọ̀túnba Bernard Fabiyi ló kọ mi mo láǹfààní láti sọ fún yín pé mo ní àwọn àlejò ní yàrá gbára gẹ́gẹ́ bí ìṣe wa ní gbogbo ọjọ́ mẹ́jọ báyìí wọ́n ti wà ń kalẹ̀ láti máa là wá lọ́yẹ̀ wọ́n wà ń kalẹ̀ láti máa fi tó àlétí kí ló ṣeé ṣe kó jẹ àti máa ìpalára tàbí ìjàmbá eléyìí tí gbígbé àti lílo egbògi olóró tí ó ṣeé ṣe ní àgọ́ ara wa lónìí ìta máa gbéyẹ̀wò àtàsí máa pẹ̀kẹ́lù lórí ètò NDLEA wọ́dà àfàwàyé ó ní àwọn irúfẹ́ ògùn olóró eléyìí tí a ní pàápàá jùlọ àwọn ìgbésẹ̀ wo àwọn ìpele wo oní ọṣẹ ògùn olóró ló máa ń fara lágọ̀ọ́ ara kí làwọn ìpele tá a ní bákan náà a tún bójú wo ìgbésẹ̀ tí àjọ NDLEA tí wọ́n ń gbé láti máa ṣèrànwọ́ fún àwọn tí wọ́n bá ti lo oògùn nílòkulò àti àwọn míì tó jẹ́ pé gbígbé àti lílo oògùn olóró ó ti di bárakú fún wọn. lónìí mo láǹfààní láti ní ọ̀gbẹ́ni Ifeoluwa Fabiyi ní yàrá agbára àwọn ní alukoro fún àjọ NDLEA ẹ̀ka ti ìpínlẹ̀ Èkìtì bákan náà mo tún ní arábìnrin Ọbádàrẹ Bùsáyọ̀ ní yàrá agbára àwọn méjèèjì àti àwa yòókù ni wọ́n láǹfààní láti máa fi tó àlétí àwọn tá a pẹ̀ kẹ́lù ní òní gan láì fi àkókò ṣòfò ẹ jẹ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ọ̀gbẹ́ni Ifeoluwa Fabiyi wọ́n kọ́kọ́ kí àwọn aráalé àkótó nípa àbọ̀ sọ́dọ̀ ẹnì kejì tó jẹ́ àlejò fún tòní ọ̀gbẹ́ni Ifeoluwa Fabiyi ẹ kí àwọn aráalé. ẹ ṣé Mr. Bernard ẹ kínkín sí orí ètò wa láàárọ̀ thank you. kódà arábìnrin Ọbádàrẹ Bùsáyọ̀ ẹ̀yin náà kí àwọn aráalé. ẹ káàárọ̀ àwọn èèyàn wa nílé lóko.
ìbò ní àti bẹ̀rẹ̀ ọ̀dọ̀ Ọ̀gbẹ́ni Ifeoluwa Fabiyi ẹjẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ lórí irúfẹ́ àwọn oògùn olóró wo la ní common substance of abuse ẹjẹ́ àbẹ̀rẹ̀ láti apá bẹ̀yẹn. ẹ ṣe olóòtú ní Èkìtì state ní ìbáyìí àwọn oríṣiríṣi substance of abuse tá ti rí tá ti arrest from time to time the eléyìí tó common jù mí bẹ́ẹ̀ ò ní eléyìí ti igbó which is the most commonly abused drug here in Ekiti state is cannabis sativa. And when we say cannabis sativa, we now have different, they call it strain. We have different strain of it. They mix different things with it to produce, to make it more effective, to make it stronger, and to kill the scent, the odor that comes from it. And one of it is loud, the popular loud. It's very common. It is also cannabis, but cannabis that has been mixed with other things. That is another example. Then we have Colorado, which is very, very common, which has been causing a lot of havoc among the youths in our society today. When you are hearing on colos, the one they are talking about is that Colorado. It's also a strain of cannabis. Another example is Arizona, which they call on the street AZ. These names I'm giving you are the street names. The Loud, the AZ, the Colorado. We have another example, Banku. We have there's one that came out recently. The street name anyway, they call it Para, which is meth. On the street they call it ice, methamphetamine. So these are examples. Then we have the ones that are very common, the ones that are very popular, rather the cocaine, the heroin, the amphetamine, and we have other examples. Like there is also what we call the non-conventional substances. Non-conventional substances are the ones that there is no law that prohibits their use in the society. Okay. There are things that are commonly used around us. There are things that we use on a day-to-day basis, but which people have now devised a way to mix together to get the same effects that they are getting from the popular illicit ones. For example, the example of the non-conventional substances, which we have seen here, is the popular squishy. When you say squishy, some people just tell you that squishy, the thing looks like zobo. So they mix different things. Inside it, you see cannabis, you see tramadol. Some people mix cocaine, some people mix heroin, different mix various forms of substances together to form one. Exactly. So they call it, we call it non-conventional substances because it doesn't fall under the popular one which the law prohibits. But this one's now is even causing more havoc than the regular ones, because you see people will be destroying themselves with this common with these substances, and then you find out there is nothing law enforcement agency can do for them. Another example is when you see, I don't want to mention the name of the brand, some soft drinks. Some people will carry soft drinks and mix some things inside it, and from they can carry the bottle from morning till night, and they are sipping. You think they are drinking a soft drink? Exactly. Meanwhile, there are other things that are inside. All right. Oda torí àwọn èèyàn tó jẹ́ pé èdè abínibí ni ó fẹ́ yé wọn dáadáa. Arábìnrin Ọbádàrẹ Bùsáyọ̀, gbogbo ohun tí Ọ̀gbẹ́ni Ifeoluwa Fabiyi ti bá wa sọ lédè ìbò, bóyá kẹ́ bá wa mú wálẹ̀ díẹ̀ àtòrí àwọn màmá wa nílé. Ẹ ṣeun atọ́kùn. Ohun tí ẹnìkejì bí sọ di wípé oríṣiríṣi àwọn kan tó wà ní àwùjọ wa nísìnyí tí àwọn ọ̀dọ́ táwọn èèyàn wa tí wọ́n mú tó yẹ pé ó wọ́pọ̀ láàrin wọn. Òun ni ó sọ nípa ti igbó mímu, pé igbó yẹn ó pé sí oríṣiríṣi. Ìmí wà tó jẹ́ wípé wọ́n ti mix oríṣiríṣi nǹkan pẹ̀lú bíi Loud, bíi Arizona àti Colorado. Ṣé rí igbó, normal igbó téèyàn bá ń fà á, everybody á ti mọ̀ pé àwọn mu igbó bíbá ní sọ pé bó ṣe máa ń rùn. Ṣùgbọ́n ṣe wá rí àwọn Loud yẹn, AZ yẹn, wọ́n ti mix oríṣiríṣi nǹkan pẹ̀lú tó yẹ pé téèyàn bá ń fà á ní ẹ̀gbẹ́ ọ̀dọ̀ yín, ẹ̀ ní mọ̀ pé wọ́n ti ẹ̀ ń fa nǹkan kan nítorí pé àwọn kan tí wọ́n mix mọ́ yẹn ó ti pa òórùn ẹ̀ mọ́lẹ̀ téèyàn fi ní mọ̀. So ó dẹ̀ tún wá sọ nípa ohun ìkejì tó ń pè ní non-conventional substances. Ìyẹn ló jẹ́ wípé tí tó bá rí lọ́wọ́ yín tí wọ́n lè mú yín sí, òfin gbà láyè pé kán lò. Irú squishes yẹn èèyàn nímọ̀ pé wọ́n ti mix oríṣiríṣi nǹkan pẹ̀lú ẹ̀, wọ́n á kọ̀ rò pé bóyá zobo náà mu, èyí tó dẹ̀ jẹ́ wípé ó máa ń fa àìlera sínú àgọ́ ara wa. Wọ́n dẹ̀ tún sọ nípa
ti àwọn kan tó yẹ pé àfẹ́ dárúkọ tó yẹ pé wọ́n ṣàgbé nǹkan dání ní mímu tó yẹ pé àwọn èèyàn á rò wípé ìkan báyìí náà mu o ìkan báyìí ẹlẹ́rìn dòdò náà mu tí wọ́n ní mọ̀ wípé wọ́n ti po oríṣiríṣi pọ̀ sínú ẹ̀. àwọn nǹkan míì tó dẹ̀ tún wà táwọn èèyàn tún máa ń tó yẹ pé ó bọ́ sí abẹ́lé tí ẹnìkejì mi ti sọ ṣáájú òun ni nípa ti ilé ìyàgbẹ́ eléyìí tó máa ń lò láyé àtijọ́ so ibi tí kinní máa ń lọ gọ́gọ́gọ́ sí bẹ́ẹ̀ ni wọ́n máa ń gbémú sí. ibi tí ìgbésẹ̀ máa ń lọ wọ́n máa ń gbémú sí wọ́n ara ṣì díẹ̀ then kinní tó máa ń dì mọ́ ìdí àwọn ọmọ tó bá ṣe bí tó máa ń lò pampers wọ̀nyẹn wọ́n máa ń lò náà òun náà ó tún ní nǹkan tó ń ṣe then ṣe wá rí ewé purple leaves náà ó wà lára nǹkan tí tó yẹ pé téèyàn bá lò téèyàn bá rí lọ́wọ́ èèyàn wọ́n á rò pé bóyá àwọn ilé wọn ò ní mọ̀. àwọn yẹn falls under non-conventional substances. bẹ́ẹ̀ ni tíkejì mi ti sọ ṣáájú. ó dáa kó tó di pé a tẹ̀síwájú ẹjẹ́ àfi tó ń létí pé anílùyà agbára deputy commander of narcotics DCN Balogun Musa Adeola àwọn ni head drug demand reduction department NDLEA Ekiti State Command bákan náà tó ní assistant superintendent of narcotics Adekaola Fọláṣadé àwọn tá a jọ wà ní yàrá agbára náà. Now this is coming to you, Mr. Ifeoluwa Ajayi. I want to ask, this non-conventional substance, if peradventure you have someone arrested with this kind of thing, can they be prosecuted? You have someone with, let's assume you have someone, you arrest someone with a soft drink, you now discover it has been mixed with other substances. Right. Can such a person be prosecuted? All right, thank you, Mr. Bernard. In fact, recently we raided some drug spots in Ado, and we arrested one individual with 14 liters of school ship, and he will be prosecuted. Now, the question is, the things they mix inside it are drugs that the law of the land prohibits. So if you are arrested with it and these substances you are selling is tested and this thing tests positive for cocaine, you'll be prosecuted for cocaine possession and maybe usage. So yes, for instance, let me give you an example. There was a time there's another example of this non-conventional substance that is very common. They call it laughing gas. Now you see when people go to party, they hold balloon. They will be carrying balloon. You think they are decorating the hall with balloon. Meanwhile, they put the laughing gas inside the balloon and they inhale the balloon. So there was a time our agency from headquarters, they had to put out an emergency alert that this thing is causing a serious havoc in the society. We are declaring an emergency on it. We don't want to see it in our clubs. We don't want to see it on the streets. We don't want to see it with anybody. So anybody that is arrested will be prosecuted. Yes, the law permits. Ó dà arábìnrin Ọbádàrẹ Bùsáyọ̀ ní tá à ń gbìyànjú àti sọ ni pé àwọn oògùn tó bọ́ sọ abẹ́ non-conventional substance yìí tó jẹ́ pé òfin ìwò téèyàn bá rí lọ́wọ́ èèyàn níta èwo ṣeéṣe kéèyàn má fura pé òkàn ni bá wá rẹni tí àjọ NDLEA tó bá kẹ́fí pé kíní wà lọ́wọ́ rẹ̀ tí wọ́n sì ṣe àyẹ̀wò sí tán ni pé ó ti da lúrú pọ̀ mọ́ sápà bí àṣà Yorùbá irúfẹ́ níbẹ̀ ṣé àjọ NDLEA lẹ́tọ̀ọ́ láti fojú rẹ̀ wí náà fẹ́. bẹ́ẹ̀ni nítorí pé gẹ́gẹ́ bí ìkejì mi ti sọ ṣáájú ìkan tí wọ́n mu tí wọ́n kó sínú ẹ̀ yẹn ìkan tí òfin ò fàyè gbà ní gẹ́gẹ́ bó ṣe sọ wípé a lọ gbé àwọn kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó dẹ̀ pé kí ni squishes yẹn ó tó 50 tí wọ́n bá ní ọwọ́ wọn nígbà tá a dẹ̀ gbé tí a ṣẹ̀yẹ̀wò a rí wípé àwọn kan tí òfin ò gbà ó ti kó papọ̀ mọ́nú ẹ̀ so òfin tí ẹni gan tá a bá odidi lọ́wọ́ ẹ̀ àti òun náà the same òfin náà ló mú wọn so the same ìyà náà máa fi jẹ nílé ẹjọ́. ó dáa kó tó di pé a tẹ̀ sọ àwájú ẹja dókè lọ́nà ká gbé iṣẹ́ láti ọjọ́ àjọ NDLEA tá a bá padà dé àwọn àlejò mi wà yàrá agbára a ṣe ojú òpó lẹ̀ fẹ́ yàrá ilé náà tẹ bá ní ìbéèrè kan tàbí méjì tẹ fẹ́ béèrè kó tó di pa kó lóde tó ẹja dókè lọ́hùn à ń padà bọ̀. kòkòrò kẹsùn kábàámọ̀ràn ni wísí uruwẹ́rẹ́ rẹ̀ yíyàjọ́ ni sùn lóru àjọkọ gbógun ti àṣà gbígbé àti lílo egbògi olóró lálẹ́ NDLEA ẹ̀ka tùpínlẹ̀ Èkìtì lẹ́mọ̀ ìfọ́rẹ́rẹ́ àṣà gbígbé títà ìlòkulò àti títí fàyàwọ́ egbògi olóró léwu gidi fún gbé ayé ọmọ ẹ̀dá nǹkan bá mọ̀ dààmú lórúkọ méjì egbògi olóró ní mímu àti gbígbẹ́rẹ̀ ọyọ́ ìránilẹ́ àbí kẹsàn ni líú bẹ́ẹ̀ ní ìránilẹ́rùn àpàpàǹdodo kùdí abálẹ̀ yìí àjọ NDLEA lùpínlẹ̀ Èkìtì mú kẹ́sì ọ̀dọ́ langba lákùnrin àti lọ́bìnrin àgbàlagbà àtọmọdé lùpínlẹ̀ Èkìtì fún ìgẹ́dẹ́gẹ́dẹ́ nìkan yẹra kan èyíkéyìí ẹ̀yà egbògi olóró bíi ugbó ògìgò òyìnbó tramadol rafnol codeine àti ọ̀múrì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́kọ́rọ́ ìṣẹ̀mí ẹlẹ́lẹ́ kúkúrú yàrá tí o ní ọjọ́ ọ̀la rẹ ti
Èkìtì. ó nílò akitiyan ọjọ́ iwájú rẹ̀ kò ṣe é tọ́ka sí. àjọ NDLEA ní ṣàgbéǹde ètò kọ̀ọ̀kan pè ní war against drug abuse wádà. òwòkọ̀ bá ti yá tẹ̀bá. adriwọ̀ líkírí máa ń gé. egbògi olóró yìí ṣe nǹkan rẹ̀ ẹ jáwọ́ nú ẹ̀. ẹ̀jẹ̀ máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́. àjọ tí ń gbógun ti egbògi olóró ẹ̀ka ti ìpínlẹ̀ Èkìtì fi àkókò yìí fọ rere sí gbogbo ọmọ ìpínlẹ̀ Èkìtì lọ́mọdé lágbà lọ́kùnrin lóbìnrin wípé ẹ yàgò fún lílò títà tàbí gbígbìn egbògi olóró bíi igbó tramadol rafnol codeine monkite àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. igbó mímu a máa yani ní wèrè tàbí kó rán ni lọ sẹ́wọ̀n bẹ́ẹ̀ ni ó lè ṣekú pa ọ́. bákan náà là ń rọ gbogbo ọba láyé ìjòyè àti gbogbo ọmọ onílẹ̀ ẹ jẹ́ kí á yàgò láti máa yọ̀ǹda ilẹ̀ wa fún àwọn karambání ẹ̀dá tí ń fi gbogbo ilẹ̀ wa ṣe igbó gbígbìn. ẹ rí i dájú pé ẹ ṣàbójútó ẹnikẹ́ni tí ẹ bá fún nílẹ̀ ẹni gbépo lájà àti ẹni tó gbà á lẹ̀ ọ̀daràn làwọn méjèèjì. àwa fi ń tó yín létí pé àjọ NDLEA ti ṣàgbéǹde ètò kan tí a mọ̀ sí war against drug abuse wádà. ẹnikẹ́ni tí ọwọ́ bá tẹ̀ yóò fi mú kàtà òfin gbé ìgbé àlàáfíà yàgò fún egbògi olóró. àjọ NDLEA Èkìtì State Command lolùkéde. wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́ o. ẹ̀jẹ̀ máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìkà yìí o. ẹ̀jẹ̀ máa bá wọn sọ kí wọ́n má ṣe. ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún ètò tẹ́ ń gbé lọ́wọ́ ilé ètò NDLEA wàdà afa eléyìí tí àjọ tó ń mójútó gbígbé àti lílo ògùn olóró ẹ̀ka tìpínlẹ̀ Èkìtì tí wọ́n ṣe agbátẹrù ẹ̀. mo ní yàrá agbára alukoro àjọ NDLEA ẹ̀ka tìpínlẹ̀ Èkìtì ọ̀gbẹ́ni Ifeoluwa Fabiyi ẹ̀jẹ̀ ń pè dáadáa báyìí ọ̀gbẹ́ni Ifeoluwa Fabiyi àti arábìnrin Bádàrí Bùsáyọ̀ àwọn ni wọ́n ń bá wa àfihàn lámẹ̀tọ́ àwọn ìbéèrè tá a ti ń béèrè lọ́wọ́ wọn láti ẹ̀ẹ̀kan. Now coming back to you, Mr. Ifeoluwa Fabiyi, I want to ask, what are the help, what are the assistance that that NDLEA is rendering to people that are fond of drug, the drug users? What are the help you are rendering to them? Thank you, Mr. Bernard. One of the helps that my agency is rendering to people that are abusing substances, the drug addicts. Which we call drug-dependent persons now. Anyway, is what we are doing now. Public sensitization. We are giving them information, accurate information on the dangers of these illicit substances that they are abusing. Some of them are doing it ignorantly, without knowledge of the negative effects it can have on their health. So, awareness creation through education, public enlightenment, sensitization workshop, and we have been doing that from. Okay, this program has been running for the past 3 months now. It will continue to run till December. In fact, let me tell you, our efforts in this regard in public sensitization was adjudged to be the best in the country by our agency last year. Wow! So, which means we have been doing very excellent in that regard. Another help that we render to people that are using drug is what we call referral service, because in our command here in Ekiti State we don't have rehabilitation center. Where if you go to our office in Akure, there is a rehabilitation center. So they admit people that are using drugs and they give them treatments and all the necessary help that they need. But here in Ekiti Command, because we don't have rehabilitation center, what we do is when we bring them in and we assess them, those that need to be referred, we are partnership with private and public institutions in the state. Like Ekiti State Teaching Hospital, we have good rapport with them. Those that can be referred to them, we refer them to Exud. Those that can be referred to our office in either Akure or Kogi State, we refer them to the place. And for if people come in and after assessing them, we find out that they don't really need rehabilitation per se, that all they need is counseling. We offer counseling service here in Ekiti State Command. Those are some of the helps that we render to drug users. Ó dà kó tó di pé màá bọ́ sọ́dọ̀ arábìnrin Bádàrí Bùsáyọ̀ ẹ jẹ́ ìyọ̀ǹda nọ́mbà tẹ́yìn èèyàn ó pè sí sórí ètò yìí bẹ́ẹ̀ bá ní ìbéèrè àtẹ́fẹ́ bí àwọn aṣojú àjọ NDLEA àjọ tó ń gbógun ti gbígbé àti lílo oògùn olóró ní orílẹ̀-èdè yìí ẹ̀ka tìpínlẹ̀ Èkìtì tẹ́ bá ní nǹkan tẹ́ fẹ́ bí wọn lórí ètò yìí ẹ jẹ́ ìyọ̀ǹda nọ́mbà tó bọ́ sí yàrá gbára 0915 0905905 0915 0905905 tàbí 0704 1001905 0704 1001905 nọ́mbà méjèèjì tẹ́ láǹfààní láti pèsè ní bákan náà lójú òpó Facebook @Midas Radio 905 @Midas Radio 905 ẹ lè fi àtẹ̀jíṣẹ́ yín kẹ́ẹ̀fì sọ̀wọ́ síbẹ̀ gẹ́gẹ́ bí ìbéèrè á láǹfààní láti bí wọ́n kó tó di pé wọ́n kúrò ní yàrá gbára 0915 0905905
0915 0905905 tàbí 0704 100 1905. Kí n tó béèrè ẹ̀jẹ̀ ń gbé pè ná ẹ kú dédé àsìkò yìí. Hello, sir. Hello, good afternoon. Good morning, it's morning. Ẹ káàárọ̀ ẹ kú ojúmọ́ ẹ kú dédé àsìkò yìí. Bàbá táwọn ló sọ̀rọ̀ láti Adó. Ọ̀la ìbéèrè yín. Ìbéèrè tàwa ni pé màmá Dunu sọ àwọn fẹ́ rí yàtọ̀ sí ẹ̀. A fẹ́ bẹ̀rẹ̀ pé àmúgbà tó máa ta fọ́ọ̀mù. Fọ́ọ̀mù kí nìyẹn? Fọ́ọ̀mù NDLA. Ó dà bó bá tó àkókò mo lérò pé ìkéde máa ń wà tí wọ́n bá bó bá tó àkókò ẹ láǹfààní láti gbọ́ àwọn tí tó bá tó àkókò tán fẹ́ gbà yín wọlé sí NDLA ẹ máa gbọ́ yín. Ibi tá a wà rèé arábìnrin Ọbádàrẹ Bùsáyọ̀ ìbéèrè bẹ̀ ni pé kí ni àwọn ìgbésẹ̀ tí àjọ yín ń gbé láti fi ṣèrànwọ́ fún àwọn tí àwọn kúndùn àti máa lo egbògi olóró tàbí tó ti lo àwọn oògùn míì nílòkulò. Kí ni ìgbésẹ̀ tí àjọ yín ń gbé láti múrúfẹ́ àwọn èèyàn yìí láti mú àpadà bọ̀ sí ipò tó yẹ kán wà. nǹkan tí èkejì mi sọ ṣáájú ni wípé àwọn míì wà tó jẹ́ wípé wọn ò mọ ewu àti ìjàmbá tó wà nínú nǹkan mímu bóyá ọ̀rẹ́ wọn ló fà wọ́n sí bóyá nǹkan tó ń ṣẹlẹ̀ ní àyíká wọn ni wọ́n ṣàmọ̀ pé àwọn èèyàn mú nǹkan àwọn náà bọ́ síbẹ̀ wọ́n mú òun ni àwa ṣe ń gbìyànjú tá a fi ń lọ káàkiri irú ẹ̀ náà là ń ṣe a máa ń pè wọ́n ní catch them young ìyẹn pé ká tètè mú wọn láti pé kó tó di pé àwọn míì máa introduce wọn sí òun làwa fi ń lọ káàkiri in fact ní Èkìtì state gbogbo in fact a ti fẹ́ lọ sí gbogbo àwọn ilé ìwé ti secondary tó wà ní Èkìtì state a ti fẹ́ dé bá a ṣe ń lọ sí ilé ìjọsìn là ń lọ sí ọjà là ń lọ sí gbogbo ẹ̀ tá a fi ń kéde ara ẹ̀ náà lélẹ̀ tá a ṣe yìí lọ́wọ́lọ́wọ́ tó dẹ̀ pé a máa ṣe da oṣù tó ń bọ̀ a dẹ̀ ti ń ṣe láti bí oṣù mẹ́ta sẹ́yìn nígbà tí wọ́n rí iṣẹ́ gan tá a ṣe ní ti ọ́fíìsì wa tó wà Ládó láti Àbújá náà ni wọ́n ti fún wa ní àmì ẹ̀yẹ pé a gbìyànjú tó so ara ẹ̀ náà la ṣáà ń lọ káàkiri tá à ń ṣe káàkiri. But coming back to you, Mr. Fabiyi, these steps you are taking to help the drug addicts, so-called drug addicts, how far have you seen the result? What has been the result? So far, so good. Well, so far, so good. What I would say is because for instance, like last year, by this time last year, the number of people that have come forward with their children seeking for help was way more than what we have seen this year. So I want to believe our effort is yielding results, positive results. So yes, compared to the previous years, I think we are seeing positive results, but there's always room for more, and we are always ready to do more, and that is why we are here on this program. Let me ask you before I go to the next set of questions. Is it possible for us to have a drug-free society? Is it possible for us to have drug-free society where... That's the question coming from someone from the Facebook. So is it possible to have a drug-free society? Now, the point is, anything that can be used can be abused. In fact, human being can be abused. That's why we call it child abuse. So in any society, as long as there is human factor, we cannot totally 100% eradicate drug use in society, but we can bring it to the barest minimum. We can bring it to the extent where there will be all over the world there is the issue of drug, but we can bring it to the barest minimum where it will not be a scourge where everywhere you turn to you see drug use. So yes, we can bring it to the barest minimum. 100% eradication, even in the developed country, they have not been able to achieve that. Arábìnrin Ọbádàrẹ Bùsáyọ̀, àwọn ìgbésẹ̀ tí àjọ yín ń gbé láti ṣèrànwọ́ fún àwọn tí wọ́n ti lo ògùn olóró nílòkulò, bóò lẹ ṣe lè gbé ìgbésẹ̀ ẹgbẹ́ sórí ìwọ̀n tó ti ń mú èsì tẹ́ ẹ fẹ́ tó ti ń mú wá. Bẹ́ẹ̀ ni ó ti ń mú wá táwa fúnra wa náà tá a dẹ̀ mọ̀ pé ó ti ń mú wá torí tá a bá wo ọdún tó kọjá àti ọdún tìsí a mọ̀ pé bẹ́ẹ̀ ni pé ó ti ń mú wá. Níta wa ń bira wa di pé ìjó ṣeé ṣe lérò tìyín ṣó ṣeé ṣe ká ní àwùjọ tó jẹ́ pé gbígbé nínú ògùn olóró yóò sì tàn pátápátá ń bẹ̀ pé oníkálukú ó kàn mọ́. Rárá, ṣùgbọ́n a lè gbìyànjú pé kó ṣe díẹ̀ pé díẹ̀ ẹ̀ pé ó máa sọ pé díẹ̀ ọmọkùnrin ò tó a lè gbìyànjú ẹ̀ ṣùgbọ́n nítorí pé gbogbo náà tó wà ní àyíká náà ni àwọn èèyàn máa ń lò ní àlòjù tó kò sí bí egbògi olóró bó ṣe lè tún bọ̀ á tiẹ̀ lè gbìyànjú pé ká mú wálẹ̀. Ó dà arábìnrin Ọbádàrẹ Bùsáyọ̀ abábárí àwọn èèyàn
lórí ìkànnì WhatsApp wa lẹ́nìkan tí ń bi wá léèrè lé pé bá a bá rí àwọn èèyàn tí ó kẹ́fẹ́ àwọn tí ń lo oògùn nílòkulò kan láwùjọ wọn tí wọ́n bá wá fẹ́ fi tó yín létí ọ̀nà wo ni wọ́n lè gbà gẹ́gẹ́ bí ìtanilólobó pé ládùúgbò tiwa o àwọn kan wà ń bẹ̀ tó jẹ́ pé fàáfin ni wọ́n ń ṣe ní gbogbo ìgbà a sì fẹ́ kẹ́ wá bá wa mójútó ọ̀nà wo ni wọ́n lè gbà láti kàn sí àjọ NDLEA. ọ̀nà méjì ni mo lè sọ tí a lè gbà ìkíní ni wípé ẹnìkejì mi òun ni agbẹnusọ ó yẹ ti ọ́fíìsì wa ń bí so bóyá ká fún ní a lè pe nọ́mbà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn tí wọ́n dẹ̀ tó bá pè tá a dẹ̀ máa ṣiṣẹ́ lé lórí then èkejì tún ni pé àwọn ènìyàn máa ń bẹ̀rù láti pé kán wá sí ọ̀dọ̀ wa láti wá fi tó wa létí kì í ṣe nǹkan táwa nìkan lè dá ṣe a ní àwọn èèyàn a kì í ṣe àjẹ́ débi tá a ti mọ̀ pé nǹkan báyìí táwọn èèyàn bá wá fi tó wa létí kò sí kankan tó máa ṣe wọn a ní prefact kò ní ó ní ká máa sọ pé confidentiality pé ó wà very very important wà á ní sọ pé ẹni báyìí ló wá sọ ilé ẹni à ṣiṣẹ́ lé lórí káwọn èèyàn má bẹ̀rù kán wá sí ọ̀dọ̀ wa nítorí pé àìmọye àwọn mílò tó ti máa ń wá ta lè ti ṣiṣẹ́ lórí so ìkejì mi á pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tán bá pè á ṣiṣẹ́ lé lórí. Mr. Ifeoluwa Fabiyi, the PRO NDLEA Ekiti State Command. If people want to reach out to the command via you, what should they do? All right, I'll first call my number, then I'll give them other channel. My number is 0816 0816 728 728 7905. 7905. All right, aside that number, we have social media You can repeat the number. All right, 0816 0816 728 728 7905. 7905. Now, we have other platforms where people can reach us, like our social media platform. We have NDLEA Ekiti State Command on Twitter, on Facebook, and on Instagram. And we have received a lot of intelligence from this platform. So anybody can look for us on social media platform and just message us. And like my colleague said, their confidentiality is assured. Nobody is going to disclose the identity of who gives us information. So if you see the activities of drug dealing around you, either in your street, in your house, please come forward, report to us. You can call my number, you can send me a message, we will do the rest. Just volunteer information. Like they always say, if you see something, say something. We will act on it. But ǹlẹ̀ tí gbọ̀n wo àbẹ̀ bá rí ìtẹ̀fẹ̀fẹ̀ tó àjọ NDLEA létí bóyá ládùúgbò yìí ẹ̀rọ àwọn kan tó jẹ́ pé ìjọ káfàáfìn kájọfìn àwọn nǹkan tí ò bá òfin mu àwọn oògùn tí òní wọ́n ń ṣàbúrò rẹ̀ ládùúgbò tí yẹn ẹ sì fẹ́ fi tó àjọ NDLEA létí òǹlẹ̀ tí gbọ̀n torí pé láti fọ àwùjọ yìí mọ́ láti mú kí àdínkù dé bá gbígbà àti lílo oògùn lórí ojúṣe tèmi àti yín ni àkókò tí kò wà ní pàpámọ́ra ọ̀gbẹ́ni Ọbádàrẹ Tóbi lójú òpó Facebook ẹ ṣé àdúpẹ́ o arábìnrin Ọbádàrẹ Bùsáyọ̀ ẹ bá wa dágbére fún àwọn aráàlú pé ó tún dìgbà mi ọjọ́ rẹ̀. adúpẹ́ lọ́wọ́ yín o fún bẹ́ẹ̀ ṣe ń fi àkókò sílẹ̀ láti darapọ̀ mọ́ ètò wa ẹ ṣé gan ni o tẹ́ bá rí nǹkan ẹ pè wá ẹ sọ o kí gbogbo wa náà ká lè fọ ìlú yìí mọ́ o àtúpàdé láyọ̀ lọ́sẹ̀ tó ń bọ̀. All right, Mr. Ifeoluwa Fabiyi, the PRO, NDLEA Ekiti State Command, your parting shot. Thank you for joining us on this program today. My parting word will be, if you see something around you, say something. Join us to make Ekiti State a drug-free state. God bless you all.